nu. Délékè ni o, ó ti yá o. Ń bọ̀ o. Àlọ́. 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 Pẹ́tẹ́ lọ, pẹ́tẹ́ bọ̀. Èmi mọ̀ ọ́. Aha, ó yá ẹ sọ fún wa. Ẹsẹ̀. Ẹsẹ̀. Torí kí ni wọ́n ṣe sọ pé ẹsẹ̀ ni? Torí pé pẹ́tẹ́ ló máa dún tó bá ti ń lọ. Pẹ́tẹ́, pẹ́tẹ́, pẹ́tẹ́ lọ, pẹ́tẹ́ bọ̀. Pẹ́tẹ́ lọ, pẹ́tẹ́ bọ̀. Ẹsẹ̀, ń jẹ́ bẹ́ẹ̀.